le damio. Idale aye oro lagbara iwa ori mi wa aserere ani iwa ori mi wa aserere ti won ba se ori awon lo ma pada si o ni gbagode o iwo ori mi o loruko Jesu oruko to ju gbogbo oruko lo ni mo pa se fun o iwo ori mi o iwaju to ba koju si wa rona to ba koju seyin wa rona akotun atosi o ire a ma wa o ni struggle o ko tori re sorire wa ba won sorire iwo ori mi o ma pa bode tori wi pe olorun ma je mu o o mo nipa ti waye re nipa won seru egbe iwo ori mi o iwo ori mi o jowo ma ta bode ori mi o ori mi o wa sori re sesoro fun maraye lati ma siri agbon iwo ori mi a soro faye lati mo di re a soro faye ori mi wa sire ori mi wa sire wa